mo kí yín o nílé lóko lẹ́yìn odi gbogbo ibikíbi tẹ́ tí ń wò mí lórí ìkànnì AIF pé ẹ kú déédéé wò yìí. Orúkọ mi ò fìgbà kan yí padà o, Olóyè Jekayinfa Àyẹ́wọ̀yè, Ààrẹ Àsùnyẹrẹ tilẹ̀ Yorùbá. Ní agbára lọ́wọ́ Olódùmarè, oorun rẹ ní ó kojú wa o. Ilẹ̀ tó ṣú lónìí, ibi ò ní wọlé tọ̀ wá. A ò ní tójú oorun dójú ikú. A ní tipò àládé ipò àìsàn. Ifá ní ìkáláwé ètùtù. Adíbá fún ẹgbẹ́ nírègùn. Tẹ́gbẹ́ rí ẹni kò ní sóre lóde sáláyé. Àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ní kò ní sóre lóde sáláyé. Ifá ní irọ́ ni wọ́n ń pa. Ó ní òkìkà kèé dùbúlẹ̀ kó kú o. Hẹ́rẹ́pẹ́ ni mo sùn, hẹ́rẹ́pẹ́ ni mo dìde. Ayọ̀ tí a fi wọlé dé orí ibùsùn wa lónìí lówùúrọ̀ ọ̀la, ayọ̀ náà la fi dìde. A ò ní tójú oorun dójú ikú, a ò sì ní tipò àládépò àìsàn. Ibi ò ní wọlé tọ̀ wá. A ó jọ jí, a ó bá rere pàdé lówùúrọ̀ ọ̀la. Èyí tí mo wí lónìí yóò ṣẹ, kọ̀gbá láìṣẹ, torí pé àwíṣẹ ń tifá, àfọ̀ṣẹ ń t'Ọ̀rúnmìlà. Mọ́ tí báyìí nìwọ àgbọ̀n ó mọ́ rí o. Ìtọ́ tó bá balẹ̀ kan kì í tún padà sẹ́nu mọ́. Èmi ní tó, Olódùmarè ní kó ṣẹ. Ire o.